mọ́ ma àwọn ọba tí wọ́n ti yọ̀ǹda rẹ̀ fọ́lọ́ tó ṣe pé bẹ́ẹ̀ bá délùú wọn lónìí tí wọ́n bá pè wọ́n ọ̀tọ̀ níbi wọ́n ti ń kí wa. Bàbá wa ọba Kìṣí is one of them. Tẹ́ bá dé Kìṣí nísìnyí mo ti lọ bẹ̀ repeatedly, àwọn náà máa jókòó wá sí mi báyìí. Ṣé lókùn tí wọ́n ṣe fún bàbá wa ọba Kìṣí bí ẹ̀ sì fẹ́ kí wọ́n ṣe ṣéwù pé táwọn Ìlọrin nu ẹ̀wà kan mi àmọ́ ẹ mọ̀jà báyìí, ẹ mọ̀jà bọ́lọ̀ ń lò yìí tó lè mi ní òní yìí kò rújú rárá nínú àyá Al-Qur'ani. La yus'alu amma yaf'alu wa hum yus'alu wallahu ta'ala a'lam. Ìbéèrè ẹlẹ́ẹ̀kẹta, ìbéèrè bàbá wa ọlọ́rọ̀ olúwọ̀, ọlọ́run ṣàlékún dáadáa yín. Àfáà lẹ́yìn, àfáà ní ẹ̀yin lẹ́ẹ̀kọ́kọ́ gbọ́ mi yé ju gbogbo ẹlòmíì lọ. Ìtàn Nàjáṣí tí mo sọ lẹ́ẹ̀kan yẹn òun ní kàràrà mú wá lẹ́rìí jẹ́mi ìṣó. Níjọ́ tá Ànábì sọ fún àwọn sọ̀hábé sallallahu alaihi wasallam pé ńgbà lè mọ̀ yín Mákà ẹ kọjá lọ Habasha, ọba kan bẹ́ẹ̀ kìí sára wá o àmọ́ kò ní gbàgbọ́ sí láyé. Bẹ́ẹ̀ náà wọ́n sì bá Nàjáṣí lò gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ti wà. Àwọn ará Mákà tí wọ́n fúnlẹ̀ máwọn mùsùlùmí ẹ̀rù wá ń bà wọ́n pé àwọn tí ń lọ Habasha yìí wọ́n lọ gbàgbára nu o. Nígbà bá di pé wọ́n pé 10 wọ́n pógún wọ́n pọ́gọ́rùn sáwọn náà kí wọ́n padà wá sígun wá bá wa láti bẹ̀ ẹjá tètè wọ́gbọ́n dá sí o. Kí lọ́gbọ́n tí wọ́n dá sí? Wọ́n ní ẹjá yan delegate, ẹjá gbé àwọn kan dìde kó jẹ́ ọ̀rọ̀ lúsìlú kí wọ́n lọ jíṣẹ́ Mákà fún kíni ọba alẹ́ Ethiopia pé àwọn tó gbà láyé lù rẹ̀ àwọn rẹ́bùsì ni o, àwọn ọ̀dàlúrú ni o. Gbogbo téèyàn máa sáàfí instigate èèyàn èkéṣì èèyàn pé ọmọrú àwọn àlejò tó gbà, èyí tí ó jẹ́rọ́ wọn pa mọ́ wọn, èyí tí ó jẹ́rọ́ wọn wí. Ara èyí tí ó jẹ́rọ́ ni mo fẹ́ fi sẹ̀rí ọ̀rọ̀. Ara tí wọ́n wí fún Nàjáṣí ń jọ yẹn ni pé wọ́n náà máa wò lọ pé wọ́n wá ó rí mi bá dé nísìn wọ́n ó lò tàǹdì sí ọwọ́ ajú báyìí. Àwọn lò ó gẹ́gẹ́ bí plot ni láti instigate ọba Nàjáṣí pé ẹkùn lu ìròyìn èmi náà lẹ dúró lé lórí báwọn. Ìtàn ní ẹni kálukú ní lọ́ọ́ fẹ́rí báyìí rẹ̀ nùtà. Ara ń tára Mákà dá lọ́gbọ́n òun ni pé a jẹ́ pé tó máwọn náà la bẹ́ẹ̀ tí lọ́màwà náà lálẹ́ Yorùbá yìí náà níbẹ̀ yẹn bá dọ́dọ̀ ọba aládé kọ́dọ̀ balẹ̀ kó kúnlẹ̀ ránkàdé lè bí tilẹ̀ Haúsá àṣàlẹ̀. Ẹ wá wo èsì tí àwọn ọ̀gá wa àwọn sọ̀hábì Ànábì wọ́n fọ̀ ìjọ́nà ẹ̀sìn lèmi náà fọ̀ ìgbọ́dọ̀ fọ̀ mí. Nígbà wọ́n dé lóòótọ́ wọn mọ̀ pé wọ́n ti sẹ́ẹ̀tì tíráàpù kalẹ̀ báwọn ẹni wọ́n ti sọ fún pé màwò wọn tó bá dé màwò ó lè wọ́n ti sí wọ́n sì ṣe bẹ́ẹ̀ náà wọ́n ti ní wọ́n dúó táǹdì wọ́n sì dé lóòótọ́ wọ́n dúó táǹdì bí a ti pè ilẹ̀ lẹ́rí lóòótọ́. Àmọ́ gẹ́gẹ́ bí ìròyìn tí Ànábì ròyìn Nàjáṣí bó ló ròyìn rẹ̀ fa inna biha malikan la yuzlamu indahu ahad. Nàjáṣí kò ní gbàgbọ́ sí láyé gẹ́gẹ́ bí ọmọ ènìyàn. Ẹjá wa náà fi rora wa wò, ọba tí gbogbo aráàlú rẹ̀ ń wárí fún, àjòjí wá dé wá dún wájú rẹ̀ tàbí gẹ́gẹ́ bí ọmọ ènìyàn ó gbọ́dọ̀ dùn Nàjáṣí ó sì dùn. Àmọ́ gẹ́gẹ́ bí ọba onídéédé tí ó gbàgbọ́ sí láyé tá Ànábì ròyìn ẹ̀ tí wọ́n sì bá bẹ́ẹ̀, Nàjáṣí wá kọjú sí wọn. Kí lẹ gẹyó, kí lẹ fẹ́ fi justify rí bí gbogbo àwọn èèyàn ní gbọ́n tí ń kí mi ni bẹ́ẹ̀ bá ti ẹ̀mọ̀ ibẹ̀ rí wọn ó pùtẹ̀ sí wọn bẹ́ẹ̀. Ja'far ibn Abi Talib olólè di delegation Mùsùlùmí jọ́nà radiyallahu anhu. Ja'far sì bọ́ wájú
kọ́lá wa náà máa ṣe báyìí tẹ́lẹ̀ bẹ́ẹ̀ tí ní a ṣe wọn bẹ́ẹ̀ tí ní wọ́n ń ṣe fún yín àwa náà máa ṣe ẹni tí à ń júwe fún yín kóhun là nẹ́bì tọ́lọ́run rán sí wa wọn ara ń tọ́lá gbọ́dọ̀ ṣe mọ́ òun ni ká máa kúnlẹ̀ àbí a máa dọ̀bálẹ̀ fún ẹ̀dá ẹgbẹ́ wa kìí ṣe ta ìlójútì o kìí ṣe tàrífín o Nàjáṣí ní sí bẹ́ẹ̀ ni oníbó ti rí nù ọ̀nà ẹ̀mà lọ gbé lùmí lálàáfíà olúwọ́ sẹ́yìn náà di Nàjáṣí bàbá ṣe bẹ́ẹ̀ Nàjáṣí nípò púpọ̀ lọ́dọọdún níjọ́ tí Nàjáṣí kú more than 1,000 miles away lọ́wọ́ síbi tá Ànábì wà sallallahu alaihi wasallam àmọ́ láti fi hàn bó ti tó lọ́dọ̀ Ọlọ́run Ànábì ní sẹ́kàn mi olúwájẹ́ mọ̀ nísìn pé Nàjáṣí ọba Habasha kú kò sì síwájú wa dépò pàálà kírun sí lá ó ti di mùsùlùmí jọ náà orí rẹ̀ l'Ànábì ti bẹ̀rẹ̀ pé as-salatu ala al-ghaib wọ́n wá ń kírun sí Nàjáṣí lá ní Ethiopia Ànábì wà níbo ní Madina Ànábì ò sí bẹ́ẹ̀ fẹ́ nìkan rí kódà kò sí nóòtàn kò sí bẹ́ẹ̀ fẹ́ nìkan lẹ́yìn he was the only one that was so honored torí náà mo mẹ́ni rẹ̀ ní pẹ̀lú gbọ́dọ̀ wọ́n ṣe yí bí Nàjáṣí o olówó jẹ nípò tó bẹ́ẹ̀ ìtẹ́yìn náà wà ṣe tẹ́ jùlẹ̀ fọ́lọ́run Ọlọ́run ó sì rọrùn fún yín Ọlọ́run ó sì rọrùn fún yín Ọlọ́run ó sì rọrùn fún yín mo mọ̀ pé ó le àmọ́ kò sí tó le tágbára Ọlọ́run ọ̀ká bàbá wa ọlọ́rọ̀ rúwọ̀ kéwú lẹ ké fún wa ẹ̀tọ́ kéwú fún wa ẹ̀kọ́ wa ń kéwú ni ẹni bẹnu kéwú pé al-urfu wal-'ada bẹ́ẹ̀ kọ́dà príncipù ń bẹnu kéwú pé al-'adatu muhakkamatun al-'adatu muhakkamatun a máa lo àlàádà fi dájọ́ nù ṣẹ̀ríà àbí ọ̀tán kìí ṣe pé àlàádà àbí kọ́ntọ̀ ń bẹ nìkan kọ́dà a máa lò ó láti fi dájọ́ kíni láti fi dájọ́ nù ṣẹ̀ríà bàbá wa wo gbogbo tíra tó sọ̀rọ̀ àlàádà yìí wọ́n wá kọ síbẹ̀ pé conditions tá a máa fi lo àlàádà ni o àkọ́kọ́ condition tí wọ́n kọ́ dákọ ni pé àyàfi àṣà tó bá forí sọ ẹ̀sìn ẹ̀yìn nìkan là nílò gbogbo báṣà ti lè wọ́n dá tó bàbá ti wá rí pé èyí tà nẹ́bí mú wá ọ̀yà pa fún tí ó pọ́n wa lé tọ́lọ̀run retí lọ́dọ̀ wa òun náà ní kájú gíní ṣáájú àṣà náà lẹ ká wá sọ fọ́lọ́run pé Ọlọ́run mo ju adúrú nǹkan yìí lẹ̀ ṣe nǹkan báyìí fún mi wàláhì ló sì ẹ̀tírà rẹ̀ mẹ́yàn bá rí pé láàrin ẹ̀mí àtọ́lọ́run kíní ilé kọ́dà wọ bàbá náà pẹ̀lú ọmọ rẹ̀ ìwọ ọkọ pẹ̀lú ìyàwó rẹ̀ gbẹ̀tẹ̀ wá lọ́lọ́ lọ́fẹ̀ torí tọ́lọ́run mo jùlẹ̀ wá béèrè nǹkan fẹ́ lọ́dọọdọ́ bàbá my little research has shown èmi ìṣẹ́ni tí máa wò sún sọ̀kan ò ẹ̀yìn náà máa bọ̀ gẹ́gẹ́ bí ẹ̀kọ́ tá a kọ́ a máa ń fi nǹkan wé nǹkan a wo àwọn ìṣẹ̀lẹ̀ tó ti ṣẹlẹ̀ láwọn ọdún kan a lè project pé this is the likely outcome tí ó jáde ń bẹ tí ń jẹ́ research náà inú research díẹ̀ tèmi bàbá nǹkan kan gbà nǹkan kan lọ́wọ́ wálẹ̀ Yorùbá afẹ́ akọ ẹ̀sìn àbọ́làjù kí ni mo wí àwọn kankan tí a wo kókó ta ní Yorùbá ló lélẹ̀ yìí ìdà kẹsìn ọpadà gbà lọ́wọ́ wa àbí afẹ́ akọ kí ni mo ní ọgbà ọ̀làjú ọgbà lọ́wọ́ wa ọba mélòó ni wọ́n ń dọ̀bálẹ̀ fún mọ́nísì ní gbangba níbi táwọn òróyìn wà níbi tí gbogbo ayé ọmọ wò kọ́dọ̀ ọba náà ni ọmọ sọ fún ìgbòmí ẹ̀ tí bá ti máa dọ̀bálẹ̀ pé ìyà ìkọ́ bàbá wà nílé there is nothing tó gbà yíò lọ́wọ́ wa civilization ni èèyàn ò lè wà lọ́dọ̀ Trump nísìn l'Amẹ́ríkà bó ti ya olórí bútó náà kéèyàn ó ní chance àti jókòó tì kọ́ wá rọ́mọ̀ ìlú rẹ̀ kọ́kọ́ máa bọ̀ kọ́ fẹ́ dọ̀bálẹ̀ fún ojú òtì òun náà
torí Trump ó sọ fún pé what kí lè ìtọ̀ ní bí amúrùkọ́ lájú ní kẹ wàláhì yóò sọ bẹ́ẹ̀ wọn ọmọ̀rọ̀ kan sọ bí bàbá wọ Ọbásanjọ́ ilẹ̀ Nàìjíríà ilẹ̀ my prayer àdúrà mi onípọ́lọ́wọ́ ó jẹ́ kí gbogbo owó dùn tó lè yílẹ̀ fẹ́sìn torí pé yíò ní láàdá lọ́dọ̀ Ọlọ́run sẹ́rí ìtàsà bá gbà kò ní láàdá o ń tẹ́ kọ́ wá nílẹ̀ Yorùbá náà ní pé ọmọ máa dọ̀bálẹ̀ fún bàbá rẹ̀ ni mo challenge gbogbo àyìn tó àwọn bàbá yìí challenge mo ti yíjú kò lọ́dọ̀ wọn gbogbo ọwà yìí ká lọ́mọ rẹ̀ ti dọ̀bálẹ̀ fún láàárọ̀ ìkó tó kò lé lọ́mọ Yorùbá ọ̀làjú ti gáàrí ìyá ọ̀làjú ti ẹ̀yìn kọjú sọ́dọ̀ tí wọn mo ti bẹ àwọn àbẹ àwọn ẹni kí wọ́n ó jùlẹ̀ fún Ọlọ́run àmọ́ in sọ reality from my own little research is it that kí ẹ̀sìn ọgbà ultimately but whether we like it or not the way the world is going the way bá a ṣe move pẹ̀lú civilization ọ̀làjú ọ̀padà gbá ọ̀làjú ti gba ìdọ̀bálẹ̀ ní more than 90% ilẹ̀ Yorùbá tó wà educated let me repeat it ọ̀làjú ti gba ìdọ̀bálẹ̀ from more than 90% of educated Yorùbás kò sí ní ládá torí àṣà ìbò látorí ẹjùlẹ̀ àbò ni ọba ti dá tó bàbá lè rí wípé Ọlọ́run la jùlẹ̀ fún kọ́nà ká tún wá fi tọrọ tá a bá fẹ́ ní ọ̀dọ̀ Ọlọ́run mọ̀bẹ̀lọ́n subhanahu wa ta'ala kò sí tó lè tọ́lọ̀wọ̀ ẹsẹ̀ ẹ̀rọ gbogbo ìta ń wò kó lè iná ọlọ́mọ́sà bá wa sẹ́rọ àṣà ń bẹ nú ẹ̀sìn lóòótọ́ o àmọ́ májẹ̀mú rẹ̀ ni pé kásà ọmọ tako ẹ̀sìn báṣà bá ti lè forí sọ ẹ̀sìn àṣà náà ni ó gbélẹ̀ o ẹ̀sìn ò gbọ́dọ̀ gbélẹ̀ fún àṣà gbogbo ọ̀nà tí a wà máa fi pọ́n ilé sí Ọlọ́run kọ́ wa lẹ́yìn tí ò ní tako tọ́lọ́run ẹgẹ́ èèyàn yíwá jẹ́ fi kí ní kan dá yín lójú ṣe rí àwátá jókòó yìí irú súnnà tàwátá jókòó yìí àwẹ́ yìí náwọ́ sọba o àwá kìí náwọ́ a máa pọ́nlẹ̀ yìí o mo sì fídíò ní sẹ́bẹ̀ẹ́ká nígbà mo débé rí bá bàbá wa ní ọkọ̀ náwọ́ síbi àwa máa ń retí ni pé ọba tọ́lọ́run bá ti ní ó jùlẹ̀ fọ́lọ́run òun ní ó fún rẹ̀ pé sàlá àwà bàbá wa ẹ̀mí àtẹ̀wí ọlọ́rọ̀ bàbá wa ọlọ́rọ̀ rúwà ọ̀rọ̀ rúwọ̀ tèmi bá lọ kí bàbá wa ẹ̀mí àwọn ni wọ́n kọ̀ náwó sí tí n bá bá wọn jòkó èmi náà ó jòkó pẹ̀lú wọn ní tó lé wọn lórí òun lẹ́lòmí ọ̀gbọ́yé ní ń pè kúnlẹ̀ bẹ́yàn bá bá àgbàlagbà ń jòkó ó jòkó tì tí n bá wá jòkó wàláì bàbá dáadáa bàbá wa ẹ̀mí àlọ́ àwọn ni wọ́n náwọ́ sí mi with pride with happiness èmi náà gba ọwọ́ wọn torí bí bá àwọn ti rí mu àmẹ́ni tó bá lóun ọmọ ṣe ìtẹ́ wíwú náà fún bàbá tọ́ sẹ́mọ̀ pé bàbá náà ti mọ̀ yàtọ̀ àmádùá àmì ní pàtàkì ni pé Ọlọ́run ó ṣe rọrùn fún yín gbogbo tí Ọlọ́run bá ní kẹ ìjúlẹ̀ rẹ̀ orí lọ́lọ́run ó jọ jẹ́ fún yín tẹ́yìn náà ó sì mọ̀ láyé lálùkìyàmà wallahu a'lam wa sallallahu wa sallim wa barik ala nabiyyina Muhammadin wa alihi wa sahbihi.